Sámúẹ́lì Kini orí kẹrìnlá láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìléláàádọ́ta. Ó sì ṣe lé ọjọ́ kan, Jónátánì ọmọ Sáúlù sì wí fún ọ̀dọ́mọkùnrin tí ó ń ru ìhámọ́ra rẹ̀ pé, wá, jẹ́ kí a ré kọjá lọ sí ibùdó ogun àwọn Fílístínì tí ó wà níhà kejì. Ṣùgbọ́n òun kò sọ fún bàbá rẹ̀. Sáúlù sì dúró ní ìhà ìpínlẹ̀ Gíbíà lábẹ́ igi ìbò èyí tí ó wà ní Míkrónù. Àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ tó ìwọ̀n 600 ọkùnrin. Ahia ọmọ Ahitubu, arákùnrin Kamodu, ọmọ Finehasi, ọmọ Eli, àlùfáà Olúwa ní Ṣílò, tí ń wọ éfódù. Àwọn ènìyàn náà kò sì mọ̀ pé Jónátánì ti lọ. Láàárín méjì ọ̀nà wọn ni èyí tí Jónátánì ti ń wá láti lọ sí ilé ọmọ ogun olódi ti Fílístínì. Òkúta mímú kan wà lé apá kan, òkúta mímú kan sì wà lé apá kejì. Orúkọ èkíní sì ń jẹ́ Bóṣẹ́sì, orúkọ èkejì sì ń jẹ́ Sénì. Ṣóńṣó òkúta ọ̀kan wà ní àríwá kọjú sí Mikmaṣi, tí èkejì sì wà ní gúúsù níwájú Gíbíà. Jónátánì wí fún ọ̀dọ́mọkùnrin tí ó ń ru ìhámọ́ra rẹ̀ pé, wá, sì jẹ́ kí a lọ sí ibùdó ogun àwọn aláìkọlà yìí, bóyá Olúwa yóò ṣiṣẹ́ fún wa, nítorí pé kò sí ìdíwọ́ fún Olúwa láti fi pípọ̀ tàbí díẹ̀ gbàlà. Ẹni tí ó ru ìhámọ́ra náà sì wí fún un pé, ṣe gbogbo èyí tí ó ń bẹ lé ọkàn rẹ, ṣe bí ó ti tọ́ lé ọkàn rẹ, wò ó, èmi wà pẹ̀lú rẹ gẹ́gẹ́ bí ti ọkàn rẹ. Jónátánì sì wí pé, kíyèsí, àwa ó ré kọjá sọ́dọ̀ àwọn ọkùnrin wọ̀nyí, a ó sì fi ara wa hàn fún wọn. Bí wọ́n bá wí fún wa pé ẹ dúró títí àwa ó fi tọ̀ yín wá, àwa ó sì dúró, àwa kì yóò sì gòkè tọ̀ wọ́n lọ. Ṣùgbọ́n bí wọ́n bá wí pé gòkè tọ̀ wá wá, a ó sì gòkè lọ, nítorí pé Olúwa ti fi wọ́n lé wa lọ́wọ́. Èyí ni ó sì jẹ́ àmì fún wa. Àwọn méjì fi ara wọn hàn fún ogun Fílístínì. Àwọn Fílístínì sì wí pé, wò ó, àwọn Hébérù ti inú ihò wọn jáde wá, níbi tí wọ́n ti fi ara pamọ́ sí. Àwọn ọkùnrin ilé olódi náà sì dá Jónátánì àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ lóhùn, wọ́n sì wí pé, gòkè tọ̀ wá wá, àwa ó sì fi nǹkan hàn yín. Jónátánì sì wí fún ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ pé, máa tọ̀ mí lẹ́yìn, nítorí pé Olúwa ti fi wọ́n lé àwọn ènìyàn Ísírẹ́lì lọ́wọ́. Jónátánì rákò gòkè àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ lẹ́yìn rẹ̀. Àwọn Fílístínì sì ṣubú níwájú Jónátánì, àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ ń pa lẹ́yìn rẹ̀. Pípa ìkíní èyí tí Jónátánì àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ ṣe, ó já sí ìwọ̀n 20 ọkùnrin nínú àbọ̀ ìṣẹ́kù kan tí màálù méjì ìbá tú. Ìbẹ̀rù sì wà nínú ogun náà, ní pàápàá àti nínú gbogbo àwọn ènìyàn náà, ilé ọmọ ogun olódì àti àwọn tí ìkógun. Àwọn pẹ̀lú bẹ̀rù, ilẹ̀ sì mì, bẹ́ẹ̀ ló sì já sí ọ̀wárìrì ńláńlá. Àwọn ọkùnrin tí ń ṣọ́nà fún Sáúlù ní Gíbíà ti Bẹ́ńjámínì wò, wọ́n sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà túká, wọ́n sì ń pa ara wọn bí wọ́n ti ń lọ. Sáúlù sì wí fún àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ pé, ǹjẹ́ ká àwọn ènìyàn náà kí ẹ sì mọ ẹni tí ó jáde kúrò nínú wa. Wọ́n sì kà á sì kíyèsí Jónátánì àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ kò sì sí. Sáúlù sì wí fún Ahia pé, gbé àpótí Ọlọ́run náà wá níhìn-ín, nítorí pé àpótí Ọlọ́run wà lọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì ní àkókò náà. Ó sì ṣe bí Sáúlù ti ń bá àlùfáà náà sọ̀rọ̀, ariwo tí ó wà ní ibùdó àwọn Fílístínì sì ń pọ̀ sí i. Sáúlù sì wí fún àlùfáà náà pé, dáwọ́ dúró. Sáúlù àti gbogbo ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ kó ara wọn jọ pọ̀. Wọ́n wá sí ojú ìjà, kíyèsí, idà olúkúlùkù sì wà ní ara ọmọnìkejì rẹ̀, rúdurùdu náà sì pọ̀ gidigidi. Pẹ̀lúpẹ̀lú àwọn Hébérù tí ó wà lọ́dọ̀ àwọn Fílístínì nígbà àtijọ́, tí ó sì ti gòkè bá wọn lọ sí ibùdó láti ìlú tí ó wà yíkákiri, àwọn náà pẹ̀lú sì yí padà láti dàpọ̀ mọ́ àwọn Ísírẹ́lì tí ó wà lọ́dọ̀ Sáúlù àti Jónátánì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, nígbà tí gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì tí ó ti pa ara wọn mọ́ nínú òkè ńlá Éfráímù gbọ́ pé àwọn Fílístínì sá, àwọn náà pẹ̀lú tẹ̀lé wọn lẹ́yìn kíkan ní ìjà náà. Bẹ́ẹ̀ ni Olúwa sì gba Ísírẹ́lì là lọ́jọ́ náà, ìjà náà sì ré kọjá sí Bẹ́tí-Áfẹ́nì. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì rí ìpọ́njú gidigidi ní ijọ́ náà, nítorí tí Sáúlù fi àwọn ènìyàn náà bú pé, ìfibú ni fún ẹni tí ó jẹ oúnjẹ títí di alẹ́, títí èmi ò sì fi gbẹ̀san lára àwọn ọ̀tá mi. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan nínú àwọn ènìyàn náà tí ó fi ẹnu kan oúnjẹ. Gbogbo àwọn ará ilẹ̀ náà sì dé igbó kan, oyin sì wà lórí ilẹ̀ náà.
Nígbà tí àwọn ènìyàn náà sì wọ inú igbó náà, sì kíyèsí oyin náà ń kán, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó mú ọwọ́ rẹ̀ ré ẹnu rẹ̀, nítorí pé àwọn ènìyàn bẹ̀rù ìfibú náà. Ṣùgbọ́n Jónátánì kò gbọ́ nígbà tí bàbá rẹ̀ fi ìfibú kìlọ̀ fún àwọn ènìyàn náà. Ó sì tẹ orí ọ̀pá tí ń bẹ lọ́wọ́ rẹ̀ bọ afárá oyin náà, ó sì fi sí ẹnu rẹ̀, ojú rẹ̀ méjèèjì sì wálẹ̀. Nígbà náà ni ọ̀kan nínú àwọn ènìyàn náà dáhùn wípé, bàbá rẹ̀ ti fi ìfibú kìlọ̀ fún àwọn ènìyàn náà pé ìfibú lé ọkùnrin náà tí ó jẹ oúnjẹ lé òní, àárẹ̀ sì mú àwọn ènìyàn náà. Nígbà náà ni Jónátánì wípé, bàbá mi yọ ìlú lé ẹnu, sáà wò bí ojú mi ti wálẹ̀ nítorí tí èmi tọ́ díẹ̀ wò nínú oyin náà. Nítòótọ́, ìbá ṣe pé àwọn ènìyàn náà ti jẹ nínú ìkógun àwọn ọ̀tá wọn tí wọ́n rí, pípa àwọn Fílístínì ìbá ti pọ̀ tó. Wọ́n pa nínú àwọn Fílístínì lé ọjọ́ náà, láti Mikmaṣi dé Ajaloni. Ó sì rẹ àwọn ènìyàn náà gidigidi. Àwọn ènìyàn súré sí ìkógun náà, wọ́n sì mú àgùntàn àti màálù àti ọmọ màálù, wọ́n sì pa wọ́n sórí ilẹ̀. Àwọn ènìyàn náà sì jẹ wọ́n tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. Nígbà náà ni wọ́n wí fún Sáúlù pé, kíyèsí, àwọn ènìyàn náà dẹ́ṣẹ̀ sí Olúwa ní èyí tí wọ́n jẹ ẹ̀jẹ̀. Òun sì wí pé, ẹ̀yin ṣẹ̀ kọjá, yí òkúta ńlá fún mi wá lónìí. Sáúlù sì wí pé, ẹ tú ara yín ká sáàárín àwọn ènìyàn náà, kí ẹ sì wí fún wọn pé, kí olúkúlùkù ọkùnrin mú màálù tirẹ̀ tọ̀ mí wá, àti olúkúlùkù ọkùnrin àgùntàn rẹ̀, kí ẹ sì pa wọ́n níhìn-ín, kí ẹ sì jẹ, kí ẹ sì máa sì ṣẹ̀ sí Olúwa ní jíjẹ ẹ̀jẹ̀. Gbogbo ènìyàn olúkúlùkù ọkùnrin mú màálù rẹ̀ wá ní alẹ́ náà, wọ́n sì pa wọ́n ní ibẹ̀. Sáúlù sì tẹ pẹpẹ kan fún Olúwa, èyí ni pẹpẹ tí ó kọ́ ṣe fún Olúwa. Sáúlù wí pé, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ tọ̀ àwọn Fílístínì lọ lí òru, kí a bá wọn jà títí di ìmọ́lẹ̀ òwúrọ̀. Ẹ má jẹ́ kí a fi ọkùnrin kan sílẹ̀ nínú wọn. Wọ́n sì wí pé, ṣe gbogbo èyí tí ó tọ́ lójú rẹ. Nígbà náà ni àlùfáà nì sì wí pé, ẹ jẹ́ kí a súnmọ́ ìyìn sí Ọlọ́run. Sáúlù sì béèrè lọ́dọ̀ Ọlọ́run pé, kí èmi kí ó sọ̀kalẹ̀ tọ̀ àwọn Fílístínì lọ bí? Ìwọ ó fi wọ́n lé Ísírẹ́lì lọ́wọ́ bí? Ṣùgbọ́n kò dá a lóhùn ní ọjọ́ náà. Sáúlù sì wí pé, mú gbogbo àwọn àgbà ènìyàn súnmọ́ ìhín, kí ẹ mọ̀ kí ẹ sì rí ibi tí ẹ̀ṣẹ̀ yín wà lónìí. Nítorí pé gẹ́gẹ́ bí Olúwa ti wà tí ó ti gba Ísírẹ́lì là, bí ó tilẹ̀ ṣe pé a rí i lára Jónátánì ọmọ mi, nítòótọ́ yóò kú, ṣùgbọ́n nínú gbogbo ènìyàn náà kò sí ẹni tí ó dá a lóhùn. Sáúlù sì wí fún gbogbo àwọn Ísírẹ́lì pé, ẹ̀yin lọ sí apá kan, èmi àti Jónátánì ọmọ mi a sì lọ sí apá kan. Gbogbo ènìyàn sì wí fún Sáúlù pé, ṣe èyí tó tọ́ ní ojú rẹ̀. Sáúlù sì wí fún Olúwa Ọlọ́run Ísírẹ́lì pé, fún mi ní ìbò tí ó pé. A sì mú Sáúlù àti Jónátánì, ṣùgbọ́n àwọn ènìyàn náà yege. Sáúlù sì wí pé, di ìbò tí èmi àti tí Jónátánì ọmọ mi. Ìbò náà sì mú Jónátánì. Sáúlù sì wí fún Jónátánì pé, sọ nǹkan tí ó ṣe fún mi. Jónátánì sì sọ fún un. Ó sì wí pé, nítòótọ́ mo fi orí ọ̀pá tí ń bẹ lí ọwọ́ mi tọ́ oyin díẹ̀ wò, èmi múra àti kú. Sáúlù sì wí pé, kí Ọlọ́run kí ó ṣe bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, nítorí pé ìwọ Jónátánì yóò ṣáàkú dandan. Àwọn ènìyàn sì wí fún Sáúlù pé, Jónátánì yóò kú, tí ó ṣe ìgbàlà ńlá yìí ní Ísírẹ́lì, kí a má rí. Bí Olúwa ti wà, ọ̀kan nínú irun orí rẹ̀ kì yóò bọ́ sílẹ̀, nítorí pé ó bá Ọlọ́run ṣiṣẹ́ pọ̀ lónìí. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn sì gba Jónátánì sílẹ̀, kò sì kú. Sáúlù sì ṣíwọ́ àti máa lépa àwọn Fílístínì. Àwọn Fílístínì sì lọ sí ìlú wọn. Sáúlù sì jọba lórí Ísírẹ́lì, ó sì bá gbogbo àwọn ọ̀tá rẹ̀ jà yíká. Èyí ni Móábù àti àwọn ọmọ Ámónì àti Édómù àti àwọn ọba Sóbà àti àwọn Fílístínì àti ibikíbi tí ó yí sí, a bà wọ́n nínú jẹ́. Ó sì kó ogun jọ, ó sì kọlu àwọn Amálẹ́kì, ó sì gba Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ àwọn tí ó ń kó wọn. Àwọn ọmọ Sáúlù sì ní Jónátánì àti Isui àti Mákísúà, àti orúkọ ọmọbìnrin rẹ̀ méjèèjì sì ni wọ̀nyí. Orúkọ àkọ́bí ni Mérábù, àti orúkọ àbúrò ni Míkálì, àti orúkọ aya Sáúlù ní Ahinoamu ọmọbìnrin Ahimasi, àti orúkọ olórí ogun rẹ̀ ní Abneri ọmọ Neri, arákùnrin bàbá Sáúlù. Kiṣi sì ni bàbá Sáúlù, àti Neri ni bàbá Abneri ọmọ Abieli.
ogun náà sì le sí àwọn Fílístínì ní gbogbo ọjọ́ Sáúlù. Bí Sáúlù bá rí ẹnìkan tí ó lé agbára tàbí akíkanjú ọkùnrin, á mú un sọ́dọ̀ rẹ̀.